Alaroye máa wí o. Wọ́n sọ ọmọ Nàìjíríà sẹ́wọ̀n ọdún 6 l'Amẹ́ríkà. Èyí lohun tó ṣe. Ọgbà ẹ̀wọ̀n tó wà ní Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni onídàájọ́ Randy Crane tó jẹ́ adájọ́ àgbà ilé ẹjọ́ gíga kan tó wà nílùú Texas ọ̀hún sọ ọmọ Nàìjíríà yìí Ifeanyi ọ̀sọ́ ẹni ọdún 54 sí. Ẹ̀sùn tí wọ́n fi kàn ni pé ó san àbẹ̀tẹ́lẹ̀ ó sì tún gba owó àbẹ̀tẹ́lẹ̀ tí ẹ̀ jẹ́ mílíọ̀nù $6 lọ́wọ́ àwọn aráàlú náà láàrin ọdún 7 sẹ́yìn. Bákan náà ni adájọ́ tún ní kó san mílíọ̀nù 5 dín díẹ̀ owó dọ́là $4.9 million padà fáwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Alaroye gbọ́ pé láti ọjọ́ 14 oṣù kejì ọdún 2024 ni wọ́n ti ń bá a ṣẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, ṣùgbọ́n lọ́jọ́ 13 oṣù kọkànlá ọdún yìí ni wọ́n tó ṣèdájọ́ rẹ̀ lẹ́yìn tóun fúnra ẹ̀ sọ fádájọ́ pé lóòótọ́ lòun jẹ̀bi àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kan òun. Agbèfọ́ba ọ̀gbẹ́ni Alambar Hamdani tó fojú olùjẹ́jọ́ balẹ̀ ẹjọ́ sọ fádájọ́ pé olúwa mi, láti nǹkan bí ọdún 2 sẹ́yìn báyìí ni olùjẹ́jọ́ tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ Floss Family Dental Care Center tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn oníbàárà iléeṣẹ́ oníwòsàn míì ìyẹn Medicaid tí yóò sì ní kí wọ́n mú àwọn ẹbí wọn kúrò nílé iṣẹ́ náà pé kí wọ́n mú wọn wá síbi tóun ti ń ṣiṣẹ́ ní Floss Family Dental Center. Nígbà míì yóò tún fún wọn lówó tabua láti fi tọ̀ wọ́n pé kí wọ́n lọ síbẹ̀. Bákan náà ló tún gbowó lọ́wọ́ iléeṣẹ́ Floss Family Dental Care Center tó ń bá ṣiṣẹ́ bó bá rí àwọn oníbàárà yìí mú wá fún wọn. Ní kúkúrú, àìmọye rìbá ló fún àwọn èèyàn pé kí wọ́n lè wá sí ibi tí òun ti ń ṣiṣẹ́ ìyẹn Floss Family Dental Care. Bẹ́ẹ̀ ló tún ń gba rìbá lọ́wọ́ àwọn míì. Àwọn ìwà tó lòdì sófin tí olùjẹ́jọ́ hù yìí kì í ṣe ohun tó dáa rárá. Ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin. Lẹ́yìn tí wọ́n gbé àwọn ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ wò dáadáa, wọ́n rí ẹ̀rí pé lóòótọ́ ló hu àwọn ìwà ìrúfin náà nítorí ọ̀pọ̀ ẹlẹ́rìí ni wọ́n jáde síta ní kóòtù fún ọjọ́ 7 tí ìgbẹ́jọ́ ẹ̀ fi wáyé. Gbogbo wọn pátá ni wọ́n sọ̀rọ̀ tako olùjẹ́jọ́ níwájú adájọ́. Lẹ́yìn gbogbo atótónu, ẹ̀wọ̀n ọdún 6 ni adájọ́ sọ sí i. Wọ́n ní kó tètè máa lọ nítorí pé ìwà tó hù náà kò bá àwùjọ tiwọn mu. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Alaroye online television.